Èmi àlèmọ́ lóhùn dúdùn, Queen àlèmọ́ lóhùn dúdùn, ọmọ Anígilájẹ́. Kàkà kó rẹ̀ mímọ́ múrẹ̀ rodò, má fi ṣọmọ ẹja lóore. Ijó ń bẹ níkùn àrò ẹsẹ̀ ní òjè. Ọmọ Táwákà lídà ọmọ Anígilájẹ́. Ire ni mo ògùn ní mi ara àjámọ̀ ọmọ epo ń gbọ́n. Ìyẹn tún ọmọ epo ń pọ́n rorò ọjà rẹ̀ dèdèdèdèdèdèdè. Ngbẹ́yà nítorí ọ̀jà ní kí náà ń ṣẹlẹ̀ ń kulé òun o. Ẹ tún máa gbọ́ tuntun ẹgbà yíyẹ wò. Ẹgbà yíyẹ wò tuntun ni, ẹ tún gbà yíyẹ wò tuntun ni. Tí mo bá ti ń pèdè kẹ́ máa tẹ́wọ́ gbàjó. Bí mo bá ti ń sọ̀rọ̀ kẹ́ máa tẹ́wọ́ gbàjó. Àlímú Àyìnlá olóhùn dúndùn. Ẹ tún gbà yíyẹ wò gbìrìgbìrì. Kẹ́múyẹ́ ní ẹgbà yíyẹ wò kẹ́múyẹ́. Ẹ tún gbà yíyẹ wò tìrìngìngì. Tí mo bá ti ń pèdè kẹ́ máa tẹ́wọ́ gbàjó. Tí mo bá ti ń sọ̀rọ̀ kẹ́ máa tẹ́wọ́ gbàjó. Ṣàdíà Àyìnlá olóhùn dúndùn. Queen Àlímọ́tù Àyìnlá olóhùn dúndùn. Ẹ tún gbà yíyẹ wò kẹ́múyẹ́ ní. Ẹ ṣì máa ríran wò pọ́kú díẹ̀ sí ni. Ńgbẹ́ ti dára fún wa. Kò sọ́tẹ̀ ajagun mólú o.